Olorun gba wa ebide ijọba orilede yi ti subu nlo sinu iparun Olorun gba wa o ebide ebi npo mo Nigeria ti letoko Olorun gba wa lowo Bola Tinubu Ahmed Bola Tinubu leti lagbari eti to ti dini aditi ni Bola Tinubu tin dari ijọba imoran wole ti gbogbo awon olori buruku aye lo ko sinu ijọba re ti won jo nse Nessin Wike to fi se minister Abuja ogogoro mimu ni ise ti e l'office e tun wa papi o ti Bola Tinubu fi se senate president iyen tun create the first lady office fun yawo e iyen yawo senate president won fe na 1.7 billion naira lati establish office first lady fun yawo senate president owo ti won fe fi se o je 1.7 billion naira gbogbo awon honorables ti won lejo niwaju EFCC pelu ICPC pe won ko million je nigba ti won se gomina nipinle won ni won wa di rep ti won di senator ti won di minister ni joba Bola Tinubu gbogbo honorable ti soju wa ni house of rep house of senate criminal ni gbogbo won igba to se pe Bola Tinubu fun rara re criminal ni asoro ki ti won wi yen itumo re ni pe o le lo mese o le to lori apata ni je asoro ki yes mo wa ninu eni to campaign fun Bola Tinubu yes eyin wa ninu eni to dibo fun Bola Tinubu to fi wole yes gbogbo wa la wa je bi esin bi Bola Tinubu se de joba ebi wa kede ko ohun to se ni Lagos state lo convince gbogbo eyan patapata atawon ileri to se pe yo sele to n ba wole Bola fun ara re lo kede ya fi bi so lore Bola to fi n korin pe Buhari lule o lule o lule se joba ti e gan o lule o lule Bola Tinubu ni yiyo subsidy lori epo koni ke bi o pa wa se bi o wa pa yin omo Nigeria se bi o wa pa wa 1.2 trillion naira lowo subsidy ti won yo lososu o tin lo sosu mefa ti won tin yo 2.2 trillion naira e pe joba ki won wa sakanti fun wa ohun ti won ti fowo osu mefa bi 12 trillion naira ohun ti won fi se kini won fi se owo ti won yo lori epo ona da nile ona da loko ko so mi ko sina abo si fama Nigeria nile loko arinrin ajo le mokan lele eni tin gbe gboro safe eni to n lo loju ona mi fupe fupe ara oko le sun laba awana wana arina lo ni gboro omi o si ni gboro awon eyan ilu tin kan sara si joba Buhari Bola Tinubu ni Bola nre se waju lo loko yi wa wa lo ni eyin lo loko yi wa wa lo ni eni ka o mo won le po tun fe won a n lepo ni 580 to 600 naira ebi n pa wa ilu n daru gudugudu aye dojuru ilu orogbo won ni won tun wa fe fi kowo epo won ni yo di 1000 naira ko to dosu December soju to fe ba wa kalere titi n towuro se pin se be mo ba joba orilede yi lo re Bola Tinubu Bola Tinubu iru ijọba wo leleyi to fe mo pin gari agolo meta meta iranlọwọ wo ni palliative fe se fọmọ Nigeria lasiko yi na idile melo le fe fun ni 88,000 naira lososu naira mejo mejo lososu e ti ya were ijọba ololukuru musu abolori buruku ni yin ni sagolo meta meta rice ni oran wa lowo kaka ki won tun refinery se kepo odeju kara o tu ni kaka ki won si border karo po ja lowo poku ori buruku ni won se walai opo ninu wa o le gbe toki sori ounje se bilaye Buhari a njeja odo aimoye lo ti gbe moto le ti won go kada ni popo awon ti mu bottle water o to nkan omi kan galaraye mu laye Bola Tinubu opo eyan o le se fried rice nile e ilu le laye Bola Tinubu ilu kan gogogo a mo pe bi o ti rire
mọ ka mọ dibo fun Bola Tinubu lori tawon ara ilu nko ijoba Bola Tinubu e da wa lohun ojo nlo e tete wa woro ko fi sada gbogbo ni se owo gbogbo ni sosu ni sojojo te ba si border se yen ni ka mo producer won ohun elo ti wa ni e seto ka won oyinbo pada wa mo tomato ni bi bi won tin se lojo si eran ti ile ze Volkswagen eran ti pojota assembly e wo bo se saye lore eran ti ile ise Dunlop and Michelin tires UAC UTC Lenas Bata komaye da ni Nigeria isoro ta ti ko si lataye ise usagari egbo ohun si nbe lese Nigeria titi dasiko yi egbo ada asan lo ndun gbogbo wa igba wo ni won ni amputate ese te fi pa latodun modun to si run ode o Ologundudu de togun togun Ologundudu de tokotoko okan soso omo lile to du abi Ologundudu si yin leti aya koko naki asoro loju oloro oko soja oko oselu awiwo mo se gbe emi ni Bola Tinubu emi ni Dele Alake emi ni gbaja bi amila emi ni Ologundudu ni ke to doju ti Yoruba awa gan ba yin loruko je gbogbo yin lo le awon Hausa o le awon omo Ibo o le te kora yin si joba Ologundudu foju yin ri atalata ijoba Nigeria nibo le nko wa lo eyin criminal politicians nibo le nko wa lo e wo iye ti won fi kun owo epo e wo iye ti won fi kun owo ile iwe eto eko ti subu sinu gota agbara ti n gbe won lo e lo wa won inu class ta won mo tin kawe ko saga ko si table gbogbo panu le iwe la fefe ti ka lo se bi won ti seto eko laye awo lowo re te fi lo te fi de eto eko wa di goldu textbook gbowo leri e lo wo ye ti won ta big note loja opo omo to mo we to ye ko di doctor to ye ki won da dajo obi won o le sanwo ile iwe ti joba n bere lowo lowo omo to le kose nkose eyi to lo ngo kada a le so ye won aimoye to fese gba titikiri orilede teto eko ba ti loju dadan ni ki won wa leru eyin igba to se pe opo ninu awon honorable fake certificate ni won ko finec ile iwe ti won o lo ni won lo certificate e lowo lowo aimoye senator aimoye rep ti o le so yinbo to correct e wo le aye wa seru won ni won fe moye eko asiri won kuku ntu die die lowo lowo asiri won ti ntu were were e je ka lo dele wo sana wo awon olori buruku honorable won lo ngo ogun won lo nfowo wa toju ara won nilu oyinbo beke tori pe hospital ti won ko fa wa mekunu ni bi ko sabere ko sogun abajo lo nje ka iso pa awon eyan were were ero wa ni pe joba Yoruba ni o le tun Nigeria se aro wi pe Yoruba logbon agbon ju gbogbo eya ti nbe ni Nigeria Yoruba lo le se awa lokan awa lokan emi lokan Bola Tinubu lokan okede ti kan yin pa e wa woju igba ni lasa amo pe be ti sere abati dibo bi abati dita tiku Ologundudu so ta yin o Ologundudu si sore yin o pe ti mo tin so pe joba to ba toju ara ilu le mi ba se be ba yi pada loni te se ntara ilu nfe Ologundudu ti yin leyin ma foro rere nipa yin to awon eyan ilu loti be ba fe ka gba ti yin ka wa leyin yin e taye se ojo ni mi Ologundudu obe nikan sota aye lo nbinu si yin Bola Tinubu e lo re se tutu agba ti won ba bi lere wi pe ta lo korin ewi sinu awo emi ni okan soso omo lile to du abi Ologundudu irun mole ti le biri koko number mi re 08054795965 08054795965